Donc, vous voyez, là, vous êtes tourné, vous savez, le cas qui a été retrouvé de relever, moi, je suis pas mon parent, je suis mon premier qui a regardé le relever. Ah, tu vas aller voir, moi, c'est mon t-shirt. Tu vas aller voir, je vais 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 aller voir, je Allez, الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد السلام عليكم ورحمة الله وبركاته إنه عليك ليت بروجك Nna ni gbelaga na luwa gbelaga nna ni ki ma gbelare taya yire o ma pelare ni joje o ma wolare pon je bakan ati pe papa agan gbo ni ka lu popo ko wa nna ni won kere so nni kan lo luwa da ayoko ma ke se yan wa gbelaga nkan ti ma bi Ona ni ki yan ma wo pe nko won ra gbe pa le ju tara yoku lo boyo wo boyo la boyo po boyo ima boyo omo gbogbo awon kan won yi atawon kan mi yo ma wo pe ti e da ju ta lomi lo ti e po ju ta lomi lo anbe nun kan ti ma bi igberaga o se tabi sugbon Biraga gbe nabi sallallahu alaihi wa sallam nti sewi onna ni baqrul haqq wa ghamtun nas ka ko ododo atodo ni ti oso ododo ka wa foju di awon eyan to ba je ko ododo na ba bo so ododo to le jamba kan ninu ododo to se pe won fi po boyo ninu Ododo to se pe data lo ma npe ni lo siti re to ma nle ni lo to ma nle ni jina si ibaje kini to fe ko fun ki lo fe foju di won si nitori pe won kere si namba re ododo si ti jade lenu won e ko te lo ododo o ye ko koko pati tori e ina lo se je pe awon eru Allah lo ododo awon ma wo kini won ba won so ni won ki wo talen to ba won soro ina lo man se sababi to fi je pe awon man di ododo mu nibi kibi ton ba tere won si man ko ibaje todo enikeni to ti le wa enikan kere loto won epo depo pe won wa ni kikere re na ni se ka gba nkan to so enikan si tobi loto won e so wa je pe tori ti tobi re la se gba nto so koda ko si pe ibaje ni tori e èèyàn gbọdọ jẹ ẹni tó sọ wípé ọ rọra rẹ láti máa gba òdodo lọtọdọ ẹnikẹni wọn látọdọ abdullahi bin mas'ud radhiyallahu anhu ó ní nínú àwọn ìṣe àti ìwà eléyìí tó dáa òun náà ni pé kọ gba òdodo kódà kó se pé látọdọ ọtá rẹ ló ti wá kó se kọ ìbàjẹ kódà kó se pé látọdọ ọrẹ rẹ ló ti wá ẹ wá ní kí ni a lè ṣe a fi lè bọ lọwọ gbéraga àrùn ọkàn burúkú yìí eléyìí ti ń bá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn jà ó náà ni pé kéèyàn máa ronú nípa àtúbọ̀tán tó wù mí tí mo bá kúrò láyé yìí kó jẹ́ pé àlìjánà ni wọ̀ àti pé tó bá pọ̀ wù mí láti jẹ́ pé àlìjánà ni wọ̀ kò gbọ́dọ̀ sí ìgbéraga lọ́rọ̀ mi ò orúkọ nàbà muhammad sallallahu alaihi wa sallam òní ládùkọ́lù àlìjánà tí mo ń kí ẹni fi kọlbí hí mẹ́fìkọ́lù lọ́rọ̀ tí mo ń kẹ́bùrù ẹnikẹni tó bá jẹ́ pé òdi wọn bí ọmọ anágún nínú ìgbéraga bá ń bẹ lọ́kàn rẹ̀ kò ní wà lìjànà ìmọ̀ ọ̀fẹ́ wọ́n náà iná ni mo ń ṣe ṣe islam mo fẹ́ wà lìjànà ìmọ̀ ṣe ń tẹ̀lé tànàbọ̀ muhammad sallallahu alaihi wa sallam
gbogbo àwọn nǹkan tó lè sọ láwọn dòkúta àdìgbòlù níwájú mi láti má rọ nàdí àlìjánà wọn gbọdọ yẹra fún ọkàn gbòógì nínú àwọn àwà burúkú yìí náà ni gbéraga orí ẹ èèyàn gbọdọ fi gbéraga sílẹ. Ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tí ètò máa ń ràn yàn lọ́wọ́ téèyàn máa fi bọ́ lọ́wọ́ àrùn ọkàn burúkú yìí òun náà ni pé kọ́ máa pé kò sí nǹkan tó ní tẹ́nìkan ò ti nírú ẹ̀ rí bó o sì ti ṣe ní tó o ní ti ń jọ ọ́ lójú lórí pé bóyá tìẹ́ dáa ju tàwọn yòókù lọ ọ̀hún kò sí tàbí ṣùgbọ́n wípé ó tún kéré sí nǹkan fẹ́ kò sí nǹkan téèyàn ní láyé tó lè túmọ̀ sí pé ó ti rí gbogbo ohun tí ń fẹ́ ajẹ́ pé tó o ní ń bọ́ dáa ju tẹlòmíì lọ ó tún kéré sí ti wọ́n fẹ́ àwa dájọ́ mi yàn kò sí nǹkan tó lè yó wa bí èpẹ́ nínú àdìtà nàbọ muhammed sallallahu alayhi wa sallam ó ní tó bá ṣe pé wọn bá fi àfonúfojì kan fún ọmọ ànábì adam tó kún fún wúrà kò bá tún béèrè fún àfonúfojì míì bẹ́ẹ̀ ni nǹkan ilé ayé kì í yó wọn nǹkan ilé ayé kì í kún wọn lójú wọn tún máa rí pé ibi rẹ tún pa wọn náà ni wàlá yamla ubatna ibn adam illa turab ànábì sallallahu alayhi wa sallam nǹkan kan kọ́ ni yóò kúnkún ọmọ èèyàn bí ẹ bá ṣe pẹ ẹ pé téèyàn bá ti mọ pé gbogbo ohun tó lọ ní pándúkú pándá náà ti ń jọ lójú yìí báyìí ó lè dájú tẹlòmíì lọ ṣùgbọn kò tí ì tó ń tí wọn náà ń fẹ àbá lọ àbábọ rẹ gbogbo ẹ náà yé náà ló tún fi sí torí délé èèyàn mọ wọn rẹ èèyàn sì mọ pé gbogbo nǹkan tá a láà fún nìyí náà a mú ni máa ṣe ọdẹ lórí rẹ dìgbà kan ni yóò tún padà di tàwọn míì eléyìí tó jà òun náà ni ká máa mọ̀ pé gbogbo àwọn ẹrù eléyìí tí mo kójọ nílé ayé igbá àgbọn àwo kòkó bábà sásun òun kọ́ ní sọ ní ìdẹni gidi lọ́dọ̀ ọlọ́ ẹni tí máa sọ ní ìdẹni gidi lọ́dọ̀ ọlọ́ lọ́yẹ kémi pẹ̀lú rẹ̀ ká máa sáré rẹ̀ ká máa dùn òun náà ni iná akàrọ̀mọ̀kọ́ máa ń dọ̀lọ́ hí àtúkọ̀ọ̀kọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ ni àpọ́nlé jù nínú yín lọ́dọ̀ ọlọ́ àwọn ẹni tí máa ń bẹ̀rù rẹ̀ jù tó bá yẹ pé pò lọ bá ní ó kù ó fi pò lẹ̀ ìgbà míì gan wọ́n gbà pò lọ́wọ́ rẹ̀ kó tó di pò kú tí wọ́n lọ lọ́tọ̀ tí pò náà lọ lọ́tọ̀ tó bá ṣe pé owó lọ bá ní wọ́n padà kó fowó lẹ̀ ìgbà míì owó máa lọ yìí máa ń fìyàn lẹ̀ kéèyàn ó tó di péèyàn kú bẹ́ẹ̀ náà ni tó bá pé mà lọ bá ní ó kù wọn à ní ròyìn rẹ pẹ̀lú màmá ni tí wọ́n máa sọ ni pé ọ jẹ́ olùmà nígbà tó wà láyé tó eléyìí túmọ̀ sí pé òdodo ni wọ́n ní àfọ́bà filẹ̀ ni òun náà nílé ayé òdodo ni tó kì í wá ṣe nǹkan tá a lè tẹ̀bàtì èèyàn kò lè rí lẹ̀mú màdájú pé a lè rí lẹ̀mú ó di ọwọ́ rẹ pé kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ má jẹni tó ṣe pé ọ máa wúra rẹ pé kò sírò ẹ irú aláhùn ni ò sí ọjà mọ nǹkan kan lẹgbẹẹ lómìn ò ní nǹkan kan lẹgbẹẹ lómìn ajẹ pé ìtẹríba nìkan ọ náà la lè fi rí dáadáa gbà lọdọ ọwọ. Orí àgbẹ̀ tí yàmù pé àrídí tí a bá ní bẹ̀rẹ̀ tàbí 002-568-557 nígbà tí olùgbàgbé nìkan ni tí a bá ń pè láti ìlú Nàìjíríà ń bẹ̀rẹ̀. Àwọn àgbẹ̀ láti ilé kẹrẹ +234-813-542 Hello. Asalaamaaleykum. Aleykum salaam kí ló wà lọ́dún. Kí ló táwọn ọlọ́dún bá. Kọfí àtẹ̀jú láti kẹ́lífẹ̀. Ọlọ́ọ̀bá lọ́rọ̀ ẹ̀jọ̀ tó lọ́ọ̀bá lọ́rọ̀ ẹ̀mí lórí dáadáa ọlọ́run yá ni wọ́n fẹ́. Ẹ̀jọ̀ ìbéèrè tí mo fẹ́ bèèrè ni kí wọ́n fẹ́ ṣe hajj. Ìbéèrè tẹ́ ṣe
ipa pe ti won ba fe sise hajj to wa je pe gẹ́gẹ́ bí ó ti ṣe ń wo ìgbà tí tawaf alwada tó lè bọ́ sí fáwọn yóò ti bọ́ sásìkò tó ń ṣe nǹkan oṣù tó lè ṣe tawaf ziyara tawaf alhajj tawaf alrukn tawaf alifada orúkọ tawaf kan náà ni tawaf tó jẹ́ orígun nínú ṣe hajj eléyìí tá a máa ń ṣe lọ́jọ́ ọdún léyá àbí tá a bá láǹfààní àti ṣe lọ́dún léyá tá a ṣe lẹ́yìn rẹ̀ wọ́n ní sáwọn lè ṣe tọ́wáfù ẹyọ kan pẹ̀lú àníyàn méjì tó bá dájú wípé ìjọ tẹ fẹ́ ṣe tọ́wáfù yẹn náà lẹ ń lọ kò sí nǹkan tó burú wípé kẹ ṣe tọ́wáfù ẹyọ kan pẹ̀lú àníyàn tọ́wáfù méjì eléyìí àwọn olùmọ̀ nínú ilmu qawaid al-fiqhiyya wọ́n ń pè ní at-tadakhul fi al-ibadat ìgbà tí ìjọsìn oríṣi méjì tó pàdé tọ́kan nínú àwọn méjèèjì kì í ṣe gbèsè lásán ọ̀kan nínú àwọn méjèèjì yóò wọnú ìkejì lópin ìgbà tí ò bá ti jẹ́ kàfàrà tọ́kanú rẹ̀ ò sì jẹ́ gbèsè àmọ́ ó ti dá yín lójú pé àsìkò tí ẹ fẹ́ ṣe tọ́wáfù sí yìí kọ́lẹ̀ ń fi mẹ́kà sílẹ̀ ẹ tún ṣe jọ́ méjì mẹ́ta ní mẹ́kà ẹ gbọ́dọ̀ sí pẹ̀lú àníyàn pé tọ́wáfù ziyárọ̀ àti tọ́wáfù alwada ńlẹ̀ ń ṣe ẹ dà níyàn pé tọ́wáfù ziyárọ̀ lẹ́ ń ṣe nísìnyí lè ta mọ̀ sí tọ́wáfù ifábọ̀ tó bá dijọ́ tẹ fẹ́ kúrò ní mẹ́kà tó bá dájú pé inú nǹkan oṣù lẹ́wà allahu azawajal wọ́n ṣàmójúkúrò fáwọn obìnrin tí bá ń ṣe nǹkan oṣù pípẹ́ wọn lè fi mẹ́kà sílẹ̀ láì ṣe tọ́wáfù alwada yàtọ̀ sọ́kùnrin alhamdulillah àmọ́ páwọn ọkùnrin wọn kì í ṣe nǹkan oṣù ọkùnrin kan gbọ́dọ̀ fi mẹ́kà sílẹ̀ láì jẹ́ kó ṣe tọ́wáfù alwada òun náà ni tọ́wáfù dágbére nínú ìgbàgbọ́ ọ̀rọ̀ abdullahi ibn abbas radiyallahu anhuma wọ́n ni umira nasu ayyakuna akhiru ahadihim bil bayt wọ́n ní wọ́n pa àwọn èèyàn láṣẹ gbígbé tẹ́ bá ti parí iṣẹ́ hajj kàábà òun náà ni kẹ́ ẹ lọ síbẹ̀ kan tẹ́ fi kúrò ní mẹ́kà wọ́n ní kọ́ lọ sí kàábà láti lọ wo kàábà lásán ó ṣe tọ́wáfù dágbére wọ́n wá ṣe ìdẹ̀kùn fẹ́nìkankan àyàfi fún àwọn obìnrin tí wọ́n bá ń ṣe nǹkan oṣù nínú ìmọ̀ nípa ṣẹ̀ríà wọ́n ní tí obìnrin ti ń ṣe nǹkan oṣù náà tó bá jẹ́ pé ìgbà tí wọ́n ń jáde kúrò ní mẹ́kà wọ́n ń lọ wọ́n ń lọ wọ́n ń lọ wọ́n fi bọ́ sẹ́yìn odi mẹ́kà nǹkan oṣù rẹ̀ ò tí ì dà òun náà la ṣe àmójúkúrò fún àmọ́ wọn ò tí ì dẹ́yìn odi mẹ́kà nǹkan oṣù bá dá ó ti dọ̀ràn ẹ̀ lórí tiẹ̀ náà pé kọ́ lọ ṣe tọ́wáfù alwada torí délé a gbọ́dọ̀ lákíyèsí gidi tó eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ńbẹ̀ wọ́n ní àwọn gbọ́ pé ànábì sọ̀lọ́láhu aríwáríw sẹ́lẹ̀m wọ́n ní tó ṣe ọ̀dàlẹ́jà tó bá ti wọlé gbogbo ẹnikẹ́ni tó bá gbèrò láti pẹran léyà tó ṣe pé ó lè má ti ìrówó tí ó fi pa gan onítọ̀hún kò gbọ́dọ̀ mú nǹkan kan nínú èkékánná rẹ̀ irun ara rẹ̀ tàbí awọ ara rẹ̀ títí tó fi pẹran léyà rẹ̀ lọ́jọ́ ọdún bẹ́ẹ̀ ànábì sọ̀lọ́láhu aríwáríw sẹ́lẹ̀m sọ nínú ẹgbàwọ́rọ̀ eléyìí tó wà nínú sahihi muslim wọ́n ní tó bá jẹ́ pé iṣẹ́ hajj làwọn ń lọ sí nǹkan pàápàá jùlọ hajj tamattu àti mọ̀ pé ẹni tí ó ṣe hajj tamattu ó dájú pé obìnrin yìí mà nípa fíkì òdì ẹ̀ àmọ́ pé ẹni tí ó bá ṣe hajj tamattu lọ́kọ̀ọ̀kan ṣe umra mà tó bá parí umra yóò bọ́ra lẹ̀ gbogbo nǹkan tó ti jẹ́ ìwọ̀ fún yóò tún dẹ̀tọ̀ fún nínú àwọn nǹkan tó sì jẹ́ ìwọ̀ fẹ́ni tó bá ti gbé ihram òun náà ni gígé kíkaná irun ara tàbí awọ ara lọ́fíńdà bákan náà kọjá pé ìsúnmọ́ ìbálòpọ̀ ọ̀sẹ̀lẹ̀ láàrin rẹ̀ àti ọkọ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo nǹkan tó ti dẹ̀tọ́ ǹjẹ́ àwọn obìnrin táwọn náà ń ṣe hajj tamattu tá a mọ̀ pé ọ̀ràn èèyàn ní lórí tiwọn wípé wọ́n pẹ̀ràn hádáyá àsìkò ìgbà tí wọ́n bá ti wá bọ́ra lẹ̀ tí wọ́n ti kúrò nínú umra yìí ṣé àwọn ò lè gé ìkan náà tí wọn ò lè mú nǹkan kan nínú awọ ara wọn tí wọn ò lè gé nǹkan kan nínú irun ara wọn wọn lè gé nítorí pé hajj làwọn lọ sí àsìkò tá a ti bọ́ra lẹ̀ wọn kò sí nǹkan kan tó dín wọn lọ́nà láti gé ìkan náà wọn kò sí nǹkan kan tó dín wọn lọ́nà láti gé awọ wọn kò sí nǹkan kan tó ní kí wọ́n má mú nǹkan kan kúrò nínú irun ara wọn títí tí wọ́n tún fi gbé ihram padà tí wọ́n bá ti gbé ihram padà làwọn nǹkan yẹn dé ìwọ̀ fáwọn ṣùgbọ́n àwọn tá a wà ń lé àwọn ò gbé ihram kankan
ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nítorí pé a lérò pé a fẹ́ pẹran léyá ni wọ́n là gbọ́dọ̀ mú ìkànnà wa a gbọ́dọ̀ mú nkankan nu ara wa nínú ọrùn ara wa a gbọ́dọ̀ mú nkankan nínú àwọ̀ ara wa títí tá a fi pẹran léyá yàtọ̀ sẹ́ni tó fẹ́ ṣe hajj tamattu tó bá ti bọ́ra lẹ̀ nínú aṣọ eléyìí tó fi gbé ihram nítorí pé ó ti parí umra rẹ̀ gbogbo tó ti jẹ́ ìwọ̀ fún ti dẹ̀tọ̀ fún kọ́ bá jẹ́ nù sọ̀dọ̀ ìjà ló wà tó ti pé ọ̀pẹ̀ran hádáyà ipa tí ọ̀pẹ̀ran hádáyà kò sọ dé ìwọ̀ fóun láti má mú ìkànnà rẹ̀ láti má mú irun rẹ̀ láti má mú awọ rẹ̀ tó bá tún ti wá gbé ihram padà lọ́jọ́ kẹjọ ni gbogbo ẹ̀ tún dé ìwọ̀ fún. Adélékè Mùtàwùdí láti ìlú Ọ̀tàbàkọ̀. Ìbéèrè mi, bí bàbá bá ní ìyàwó mẹ́ta, bí bàbá jọ́ lọ́n pè, ṣé ọmọ ìyálé ló lẹ́tọ̀ọ́ àti ṣú ọmọ ìyàwó kékeré lọ àti ìyàwó kékeré lóko? Alhamdulillah, bàbá wa, gbogbo ìyàwó tí bàbá wa bá ti fẹ́, ó ti dè wọ́ lórí tiwa. Láti fẹ́rù ìyàwó bẹ́ẹ̀. Kọ́dà ìyàwó yun, bàbá àjẹ́ pé kò tí ì wọlé. Ṣùgbọ́n bàbá wa ti sọ igi lórí ẹ̀. À ń bọ̀sibọ́sí ìyàwó tó ti wọlé. Tó ti ń gbé pẹ̀lú bàbá wa. Àwa ti torí pé bàbá wa kú. Àwa wa sọ wípé ọmọ yìí sì kéré. Kò yẹ ká jẹ́ ọlọ bẹ́ẹ̀. Ìwọ ọ̀daràn burúkú nìyẹn. Olúwa ẹlẹ́dàá wa ni wà láì tẹ́ǹkì ẹ̀hó. Ma naka ha aba okunmina nisa ila ma pade salef. Ẹ ò gbọ́dọ̀ sọ yìgì. Pẹ̀lú gbogbo obìnrin tí bàbá yín bá ti sọ yìgì pẹ̀lú wọn, àyàfà ṣiṣẹ́ tẹ̀ ti ṣe síwájú tẹ̀ gbọ́dọ̀ tún ṣe nìsín. Torí délé ìwọ ni o. Ìwọ ni kò fẹ́ ìyàwó bàbá rẹ̀. Nínú Alkùrán gbogbo naka ha yankẹ̀hó látẹ̀kẹ̀hó tó wà nù Alkùrán. Gbogbo ẹni tó mọ̀ sí àlàkọ̀d síso igi ni a fi níbi kan ṣoṣo. Olúwa ẹlẹ́dàá wa ni fa in tọ̀lọ́kọ̀ ha fàlá tàxìlò lahó mẹ́ńbàdù hàtà tẹ́ǹkì hàzáwù jẹ́n ọ̀gáyìrà. Ibẹ̀ yẹn nìkan ló ti túmọ̀ sí ìbálòpọ̀. Eléyìí túmọ̀ sí pé obìnrin tí bàbá rẹ̀ bá so igi pẹ̀lú ẹ̀gá tí ò tí ì wọlé ọ̀gbọ̀dọ̀ fẹ́. À ń bọ̀sibọ̀si bàbá rẹ̀ ti wá fẹ́yàwó. Ìyàwó ti wà ń lé pẹ̀lú bàbá rẹ̀. Bàbá wa kú ọ wá ló ń súlópò. Súlópò báwo? Súlópò gan gbogbo èdè wọn máa mú wọnú ìsìlámù kò sí ń tọ́ka ìsìlámù pẹ̀lú ẹ. Àṣà lásán lé lẹ́yìn ìsìlámù ọ̀faramọ̀. Torí pé wọ́n ń súyàn lópò ẹ mọ̀ pé ìjẹ nípa wà ń bẹ̀. Ta lọ sọ pé ọ̀fẹ́ súlópò tọkọ̀ tó fara rí lọ nínú àṣà Yorùbá. Gbogbo ẹni tán bá ti súlópò bíi pé amúnilẹ́rù ni nítorí pé òun ò ní ẹ̀sà kan láti sọ pé ń ṣe màá ṣe lópin ìgbà tó bá ti láwọn sun lópò kò sí bó ti ṣe lè jàjàbọ́ kò yàtọ̀ rárá tí nǹkan ti ń ṣẹlẹ̀ láyé jàhílìyà. Olúwa ẹlẹ́dàá ni yá ayu hàlẹ́dínà àmàn láàyè àhìlò lẹ́kọ́m àǹtẹ̀rẹ̀ fúnnisá ẹ̀kẹ́rọ̀ha. Ẹ̀yin olùwà bó òdodo kò tọ́ sí ní kí ẹ máa fi tipátipá jogún àwọn obìnrin. Àwọn olùmọ̀ nípa tafsir wọ́n ní ìtumọ̀ rẹ̀ ni pé tí ọkùnrin bá ti lè kú tó fi ìyàwó sílẹ̀ tó bá wo ẹnìkan nínú àwọn ẹni ọkùnrin tó kù láti mú ìyàwó ẹni tó kú má bẹ́ kó di tòun yọkàn mú èkìsà kan yọkàn sọ̀lù láàánú. Tíkìsà ń bá ti lè bọ́ọ̀lù obìnrin o kò sí bó ṣe lè jàjàbọ́ mọ́ ó ti di tiẹ̀ nánú subhanallah ó di di èèyàn islam kò fara mọ́. Bẹ́ẹ̀ náà ni à ń sún ní lópò Yorùbá. Kọ̀tọ́ kọ̀tọ̀nà wọ́n ní ẹ ìyàwó bàbá rẹ̀ tó fẹ́ ẹ̀ǹsẹ̀bílẹ̀ mámù kan náà ló so igi olódojọ́ ni gbogbo yín tẹ̀ dá nǹkan mọ̀. Òfin ọwọ́ àwọn ìfi ṣeré ẹnìkan wá wá wọ́n bá ń so igi lọ́wọ́ sọ igi dín tí ó lálàáfíà ọ̀pọ̀lọpọ̀ igi tá ń so náà ibi dírámà ni wọ́n máa so. Torí ẹ ẹni tí ò yẹ kí wọ́n fẹ́ra wọn tí igba lè mámù tí wọ́n bá péjọ pé àwọn fi fún ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí lábẹ́ òfin ṣẹ́ríà. Gbogbo wọn kàn jọ jìyà lọ́dọ̀ Allah igi yẹn ò sì ní jẹ́ igi.
Merci, ma sadoua, fond baba, ti yayin. Ba je pa mi je ji ba to ko. Ti o fu wa nu tashahudu yin. Ele ma so pe rabbi ighfirli wa li walidayi warhamhuma kama rabbayani saghira. Rabbi ighfirli wa li walidayi warhamhuma kama rabbayani saghira. To te ma wi be oda kola ko se pe baba re o ti ku kola ko se pe ya re o ti ku kola ko se kokan na mi jeji lo ti ku ko se ti o bukata ko lu oforijin laye ati leyin ku ko se se ti o bukata ko lu okeun laye laye ati leyin ku na 'Asi lẹ́yìn àṣùbá àti tàṣe lẹ́yìn maghrib. Ọ̀tọ̀ ni alkaru tẹ̀yìn àwọn salawat, ọ̀tọ̀ sì ni àwọn alkaru tó ní kò ṣe láàárọ̀ àti alkaru tó ní kò ṣe tilẹ̀ báṣù. Torí délé ìka má dapọ̀ mara wọn. Láà ìlàhà ìlọ́láhu wàhtahu láṣẹ̀rì kẹlẹ́ lọ́hùl mọ́lkù ọlọ́hùl ham yóò fìyè wọ yóò mìt. Wàhù àlẹ́ kú lè ṣe ń kọ̀dír lẹ́yìn ìgbà tó sálámà tó ṣe astagfirullah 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 allahumma anta salam wa minka salam. تباركت يا ذا الجلال والاكرام لاني تو سي بي او تي يسر قدا سوري بو تي سي وا نيغبا تي او في سلاما غبا نا لو وا وي بولون يله ميوا ني اسوبا تي مغرب ني اذكار الصباح كما النبي صلى الله عليه وسلم كما صلى لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير ني غوغون او سي تو ني كا تو سي بينا نيغبا تو با دي بي اوجو كينو بوكو Katun wi ni gbogorun eto wi leyin maghrib ko pe ko ma se leyi logorun eto wi ni ayin asuba ko pe ko ma tun wi logorun tori e ka mura ko le e si ma yin pe gbogbo eleyi melo na ni legbe awon alkaru bidia tawon mi nbaka da pe nu elomi tesuba re ogun la to gbo ma so ititi dodo oba yo ni gbogbo elo won fa laaro ko to di ko njade nle tori de eleyi etana bi ni ka si won ja jojo wa loju ẹ sì jẹ́ ká máa ṣe pẹ̀lú ìfọkànbalẹ̀ pé ntánà fi pè ní dáadáa tí ó jẹ tiwa látàrí ipa ṣe bí ìdìnnìlà ànípàdánù rẹ̀. Alhamdulillah alwala jale wa ta siraka meji ninu salati witr ṣugbọn ati salama a lo tun alwala se ta ba tun ti dira ka yo kan so eleyi to ku na la se gbogbo ẹ̀ka mọ̀ pé ń sọ̀lá tó lu wítìrì
ati meji ta seun ate yo kan to de leyin re ka ma se gugu e pelu aniya alwitr na se la imeje dise aten to lo nfa correct ni aten na tabi ofin sharia sadaqa tun jariya sara eleyi to se pe nsan ti ko gbe eni ti o se fun ra re loku eni to pada dokun oni kaloku ani o ti se kale fun ra re ko to di poku nitori pe ninu hadith ta nabi muhammad sallallahu alaihi wasallam to ti salai fun ape idha mata ibnu adama qata'a 'amaluhu illa min thalath Toma nabi adama ba ti ku ise re titan afise meta ni oni tan alakoko sadaqatin jariyatin sara to se pe ko gbe waladin salihin yad'ula omareretin sadua fun ilmin yuntafa'u bih imma to wa fin sanfani oni ta ba wo imma to wa fin sanfani en to daju onna ni wi pe oku yen lo ti fi ima yen lo ti fi ko awon eyan saju ko to di poku bakan na omo rere tin sadua fun baba yi mama yi ina lo ti bi kale saju ko to di pe baba yi ku e se pe igba to ku tan ina won kan le omo mo ti e se pe iwo lo loyun re ko to di poku be na ni ima won bo ko awon eyan iwo na lo ti fi ko awon eyan ko to di poku aje pe sara na eleyi to se pe nsan iwa na lo ti se kale ko to di poku idinu to fi je pe ise yan tan bo fe ko se pe wo ti tan awon lu ma so pe ti o ba ri be to ba je pe won bo gbe kan ga leyin ku re won bo ko masilasi leyin ku re won bo rage si masilasi leyin ku re won bo ko le fa awon mo oru kan lo ko re leyin ku re ṣùgbọ́n gbogbo èyí tí wọ́n bọ̀ sí wọ́n bọ̀ fowó tí wọ́n ṣe ni kì í sowó tiẹ̀ tó bá jẹ́ kówó rẹ ni wọ́n fi ṣe lábẹ́ àsọ́ọ́lẹ̀ tó ti sọ nínú ìdákan mẹ́ta dúkìá rẹ wípé kí wọ́n bọ̀ fi ṣe bẹ́ẹ̀ yóò tún máa jẹ́ sọ̀dákọ́ tó ń jàríyà ṣùgbọ́n ọmọ rẹ gangan ló mówó tiẹ̀ ló fi bọ́ kọ́ mọ́ṣáláṣí ọmọ rẹ ló mówó rẹ ló fi bọ́ gbẹ́ kànga bọ́ o ọmọ rẹ ló mówó tiẹ̀ ló fi ràgé sí mọ́ṣáláṣí ọgbà ládàá wípé wọ́n ṣe sàárà fún ọ lódindin ni kìíse pé gbogbo ìgbà tó bá ti ń jàǹfààní nǹkan lọ́mọ gbalada o ọgbà lódindi ọ làbí kéèyàn ra jẹ kó búyàn jẹ pé ládàá rẹ ọlọ́ọ̀ lọ fi fún bàbá mi tó sẹ́yìn kí wọ́n jẹ once and for all ìwọ náà sì gbalada rẹ lẹ́ẹ̀kan náà tó irú rẹ ni torí rẹ ni tó ti kúyùn kò sí tó burúkẹ ràgé sí mọ́ṣáláṣí lórúkọ pẹ́ fi ṣe sàárà fún àmọ́ yóò gbalada rẹ lẹ́ẹ̀kan náà tó wọ eléyìí tẹ bá ṣe bẹ́ẹ̀ wọ́n pè ní sọ̀dákọ̀ tún jàríyá wọ́n máa ń pè ní sàárà lásán tá a ṣe fokù. Hello. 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 No. No. Hello. Hello. Yeah. Hello. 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 Hello.
Bí àpèjúwe. Wọ́n ní bí àpèjúwe. Bí àpèjúwe kí ọmọ ẹgbẹ́ Sulaiman kọ́kọ́ wá bímọ tó wá sọ ọmọ yẹn ní Sulaiman. Nà. Ẹlẹ́kìn òsì, àkàrò kọ̀ọ̀bá ẹ̀rọ kò ṣe é ṣé àbábẹ́ ṣe é ṣe áfà ọ̀dàtọ̀ àṣẹ ni àbí ọ̀dàtọ̀ mọ́tò. Àzùkárò Màṣá Àbífọ̀. Alhamdulilá, ìbéèrè tí a ṣe nípa pé tá a bá bímọ, tá a lè sọmọ lórúkọ wa. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa ń sọ, ṣùgbọ́n Islam ọkọ wa bẹ́ẹ̀. Nítorí pé orúkọ wà fún kálẹ̀ bá a fi dá àwọn èèyàn máa ní. Báwo la ti ṣe fẹ́ dá ọmọ mà dáadáa nígbà tẹ́yìn bá ń jẹ́ Suleiman, tẹ́ sì tún sọmọ yín ní Suleiman? Wọ́n wá ń sọ̀rọ̀ Suleiman lágboolé yín. Ṣé Suleiman bàbá àbí Suleiman ọmọ? Wọ́n ní Suleiman jẹ́ ẹran. Akramakumullah. Ìgbà míì àwọn èèyàn ti kọ́kọ́ rò lọ sọ́dọ̀ bàbá. Odidi baálé ilé. Ó wá ṣe ṣeéṣe ká sọ pé ẹ̀yin náà lè tún jẹ́ ẹran wà jẹ nínú sáàsù. Kó tó di pàápàá Suleiman Junior ni. Abukata Junior and Senior. Ẹ fọmọ lórúkọ tó ṣe pé tó bá ti wí báyìí, orí rẹ̀ ní ọ̀lọ̀. Nítorí pé tùmọ̀ orúkọ àmì ni. Orúkọ léde Lárúbáwá ism tẹ̀rí yẹn ó wá látara wasama wasmon. Ìyẹn ni wípé àmì tí wọ́n fi dá yànmà. Ẹ jẹ́ kọ́ mo ń ní àmì tiẹ̀ lọ́tọ̀. Kẹ́yìn náà kẹ lámì tiyín lọ́tọ̀. Ẹ rí i pé nínú àṣà Yorùbá gan, wọ́n nítorí ọmọ ọba àdáràn ló ṣe ló kọ tiẹ̀. Nítorí bàbá rẹ̀ ọba àṣì dáhùn fún ni bàbá tiẹ̀ náà ṣe ló kọ tiẹ̀ mímọ́ fi yún kún o. Nítorí pé tọmọ bá dáràn gbà mí, tá a bá nítorí pé ló kọ tiẹ̀ ọmọ ò lè dáhùn fún. Bí kọ́ mọ́ lọ sọ kò lu gíláàsì mọ́tò mọ́tò. Sẹ́mi ká mọ̀ kíta ni bàbá rẹ̀ ni. Ok, ìwọ ọmọ ń jẹ́ Sule, bàbá ń jẹ́ Suleiman, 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 Salamu. Torí de eléyìí, ẹ fún àwọn ọmọ yín lórúkọ tí ó jà máa dá wọn mọ̀ yàtọ̀. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ láwùjọ wa ni pé ọ̀pọ̀lọpọ̀ máa fẹ́ ṣe nǹkan tí òun ó fi dá yàtọ̀ sí gbogbo èèyàn nílùú tó fi máa pàfẹ̀yìn náà. Àjàjà àwọn tó bá ti ra kí ó báyìí tí ọba fi ìbẹ̀rù Allah tí ọba fi pọ́nrọ̀ rẹ̀ ó lè sọ ọmọ lórúkọ tó ṣe pé wọn ò gbọ́rù rẹ̀ rí láwùjọ orúkọ ń sì lè má ní ìtumọ̀ tó dáa. Ẹ mọ̀ pé orúkọ tẹ́ rí yìí báyìí wọ́n máa ń ròyàn kíyàn máa lọ sọmọ rẹ̀ lórúkọ tó ṣe pé kò ní ìtumọ̀ tó dáa. Ẹ̀rù ń bà wá kó má lọ jẹ́ pé ìwọ náà ló jẹ́ kí orúkọ kórúkọ kó ru ọmọ rẹ̀. Eléyìí ń jẹ́ báwọn. Wọ́n ní Adhikaru Al-Masa. Àwọn díkìrì tán ní ká ṣe ní ìrọ̀wọ̀ ìgbà ogán ni ìrọ̀wọ̀. Sẹ́yìn Sọlọ́tù Lásìrì ni àbí lẹ́yìn ìgbà tóòrùn bá wọ̀. Ẹ̀yìn ìgbà tóòrùn bá wọ̀. Nítorí parí nínú àwọn àdìsí kan lánàbí Muhammad Sallallahu Alaihi Wasallam ti fi hàn wá wípé díkìrì yìí tó bá ṣe láàárọ̀ kó tó di póòrùn wọ̀ tó bá fi lè kú ọ wà lè jẹ́nà. Tó bá tún ṣe lẹ́yìn ìgbà tóòrùn wọ̀ kó tó di pálí fàjàrí yọ tó bá fi lè kú ọ wà lè jẹ́nà. So eléyìí ló fi hàn wá nígbà tó ń sọ pé Adhikaru Al-Masa nítagbà lérò pẹ̀lú rẹ ni ẹ̀yìn ìgbà tóòrùn bá wọ̀. Ìdíkiri tá náà bìsùn láàrin ṣe láti sọ báyẹn òun náà ni ìdíkiri tá n pè ní Sayyidul Istighfar. Èyí tí wọ́n kọ́ láti fi ṣàlàyé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ṣọlá di lábọ́wá ní ilé ìgbà gbogbo àwọn afá àti àwọn ọmọ kí lè máa dá sí pẹ̀lú ọmọ kí. Bákan náà ó dẹ́pẹ̀lẹ̀ àkáà nínú àwọn ilé ẹ̀kọ́ gbogbo ẹni tí wọ́n bá bùkátà sí àwọn ní ṣe pẹ̀lú àwọn ìdájọ́ tó wà nínú ṣọlá ìhẹ́ẹ̀ nínú ìtìrẹ ilé náà pẹ̀lú ṣe. Àwọn ọ̀gá ń ṣe tó bùkátà sí nìkan nítorí pé ẹlòmíì òun ò bùkátà sí jọyọ̀ kan lọ. So ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ àwọn ẹni tí wọ́n rọ kiri ká rẹ̀ gbogbo wọn bùkátà sí. So ó lè ra kópin fún wọn. Gẹ́gẹ́ bá ti ṣe rí i wípé àwọn ọmọ ìyá wa pàápàá jùlọ àwọn ẹni tí wọ́n wà nílùú òkèèrè
so ki Allah ko san won lesan re a ri pe awon won taragiri so won si gbianju lati je pe owo won ina ni opolopo sise dada yi ti n waye so elomi ni sin o ra 100 oni kan pin fun awon maslasi so elomi ra 1000 oni kan pin fun awon muslimi kakiri gbogbo la yoba Allahu akbar so ibe ni eni ti agbara re 1000 o ti ro 100 so iwo na lara aye sile fun won se bere kan lekan nipa sadaqatun jari ara re tori pe laye re nisin iwo le ratira yi o se ni work fun lillah won gbe si maslasi gbogbo gba ton ba tin ka tan sanfa ni be wo ma gba lada nbe titi lai lai so be na ni to ba ra to fun ma tin ko ki o gbogbo gba tin ba tin ka omo ti e na ka elomi na tun ka o ma gba lada nbe lai lai maslasi lo gbe si ni oluma lo fun ni olukeko lo fun ni o ma gba lada lai lai eri pa la ba won ti gbagbo ye le yojo ti pe eri pa won ti ra tan ba fa won yan ti ra ngba won so pe work fun lillah na tori pe won fi se nkan to je soda kojaria na won fe ma gba lada re lai lai na O ti ye kini bere yin kini bere ta okay bere ti en bere o na ni pe awon akoko kan wa tanabi Muhammad sallallahu alaihi wa sallam to ko fun wa lati se salati ninu awon akoko yi je marun asiko to run yo lowo titi ti o fi yo ti o gbera soke elekeji ona ni asiko gba ti ojoba kan ri abi alakoko leyin asuba e gbodo se so lati leyin asuba elekeji asiko to run yo lowo titi ti o fi gbera soke eleketa asiko ti ojo kan ri elekerin eyin salatul asr elekarun igba to run ba nwo lowo edimu gbogbo ndana bi sallallahu alaihi wasallam so yi be lori àmọ́ fẹ́ ni tí ìsìnkú jẹ gbèsè sọ láti ọ̀ràn yẹn ẹni tó jẹ gbèsè sọ láti ọ̀ràn yẹn gbogbogbà tó bá rántí àbí gbogbogbà tó bá jí iná lọ gbọdọ̀ ṣe sọ láti nǹkan gbọdọ̀ dúró de nǹkan kan má gbọdọ̀ dúró de kóòrùn gbọdọ̀ yọ kó gbéra sókè ó sì gbọdọ̀ dúró de pé kóòrùn kọ yẹtàrí ó sì gbọdọ̀ dúró de kóòrùn kọ wọ̀tánná nítorí pé ìbáwí má ṣe sọ láti lásìkò yìí ẹni tó fẹ́ ṣe náfìlà nìkan lọ báwí ǹjẹ́ sọ tún gbà àwọn ẹni tó fẹ́ ṣe náfìlà tó ní sábàbí wí kàwùlà ni ọ̀rọ̀ oríṣi méjì lọ́dọ̀ àwọn olùmọ̀ èyí tó tún dọ́gba ńbẹ náà ni pé nàwáfìlò dàwàtò sàbẹ́bù ààyè wà fún ọ láti ṣe wọn láwọn àkókò tí wọn tún lọ gbọdọ̀ ṣe sọ láti ẹnu gbogbo olùmọ̀ kò lórí pé ẹni tó bá pè sọ láti ọ̀ràn àyàn ni lọ́ bá jẹ gbèsè rẹ̀ tó fẹ́ ṣe ọ̀rọ̀ pásìkò kan láwà kò mọ bóyá àlàyé tó ṣe ẹ̀yin lẹ gbọ́ yé dáadáa bóyá òun ló sì ṣàṣìṣe nínú àlàyé tí ń ṣe ṣùgbọ́n gbogbo àkókò márùn ún ọ wà bẹ́ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú àwọn anáfìlà ni kì í ṣe pẹ̀lú ọ̀ràn àyàn tẹ̀yìn ò tí ì ṣe
eni to ba ji la ro gbogbo gba to ba ji o bukata lati sakisi nkankan lo salu ala ko se rakata al fajr ko si sasuba to ba je po ba ti pe ko to ji o bukata lati wo pe sorun ti yo tan bi o ti yo tan o bukata re na 0618134432 0618134432 وأغنني بفضلك عمن سواك اللهم أكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك أدمو أماسي إن شاء الله الله أبا إنسان بسي هلو Ben lokun gba to ba se pe aluwa lati se ninu we jana bayin oja titi e fi lo se sola aluwa layun o lagbara pe ke fi se sola ti te ba fe se ama ta aluwa lan ba ti ja pelu nkan kan ninu ti ma ja aluwa la to se pe lara re ni ko won yin ko to kan oju ara yin e gbodo tun aluwa lan se ko to ri pe fi se sola hello Hello. And then baby require do at a won fi san gbese nbo la won ti ri. So e ri ninu tura Hasanul Muslim eleta tuma si Yoruba. E ri akole re adua ati san gbese. Adua ati san gbese. Now. Hello.